Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Oswobi. Ẹyin tèmi bá wo ni o ṣe wa. Ṣe wa. Ẹyin tèmi nílé lóko lọ́nà lẹ́yìn òdi. Ẹ káàbọ̀ sórí ètò lónìí pẹ̀lú ọmọ yín Lawal Titilayo láti Face TV Africa. The only YouTube channel that gives you the trending gist. Yes, lórí ètò lónìí nǹkan gbá nǹkan gbé lágbédé. Ètò tó lárinrin tó mú yọgàn níta èèyàn ẹyì èèyàn ẹyẹ la mú wá sórí ètò lónìí. Mo mọ̀ pé gbogbo èèyàn máa ní àkí ló tún ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ. Inú mi dùn ni o, torí èèyàn yìí la fẹ́ sọ̀rọ̀ nípa wọn. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹni tó ń jẹ́ Alhaji Wasiu Adebayo tí gbogbo èèyàn mọ̀ sí Big London, èèyàn MC Olúọmọ, ọ̀nì branch chairman onígbòǹgbò NRTW. Ṣẹ́rí ẹni tí mò ń sọ ẹ̀ kì í ṣèyàn kékeré, àwọn tó mọ̀ wọ́n dá mọ̀, tọ́ba rí wọ́n ń tà, wọ́n ń gbé túwálè fún bàbá ni, ṣé ó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So ní ọjọ́ Sunday 7th of March 2021 ni bàbá jẹ bàbá àdínì Al-Mustajab Islamic Foundation. Mo mọ̀ pé gbogbo èèyàn máa sọ pé wọ́n jẹ bàbá àdínì kẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n tó bẹ́ẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ, èèyàn tá à ń pọ́n lé ni wọ́n, because kíru Islamic Foundation tó lè wọ̀ pé àwọn fẹ́ fún ní bàbá àdínì, ó níṣẹ́ takuntaku tó ti ṣe, iṣẹ́ tí ò ṣe é fẹnu sọ. Ṣé rí àwọn tó bá ti jọ láńbẹ̀ ló máa mọ nǹkan tí mò ń sọ. Mo kọ́ wá ní ṣé ẹni tí mò ń pọ́n lé iṣẹ́ kò wá pọ̀ jù, ẹ jẹ́ ń pọ́n wọn lé, wọ́n tó bẹ́ẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ ni. Ṣé rí mo fẹ́ jẹ́ kẹ́ wá wo show tá à ń sọ yìí, if you are program tá à ń sọ yìí, program yẹn. It was the talk of the show, like it was the talk of the town for that day. It was everywhere. Glamorous, wonderful, beautiful. Ṣé fẹ́ tí àwọn tó tẹ̀lé wọn lẹ́yìn ni? Wọn ò gbèrò èèyàn ló tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ wò ẹ jẹ́ kí n má sọ jù.
Baba, si tu es un peu de temps, tu es un peu de temps. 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 Tu es I wish I got worldwide.
State mi ko ni ri yi ton ni lojo yen alawon eyan eyan pataki lojo e ri convoy yen ni se fe try yen ni awon to si wole gan lasan ki n se nkan die iyen de kere ase meye bolapo ni ase se kini ere sese bere to je npe baba o ti nkan ta fe wo ni sin ni bo se gbe to bani le baba lori bo se di baba adini al mustajab islamic foundation mo fa je ke se kini ke joko ke farabale e feyinti te ba wa nle yen kan mu fun ni e feyinti suga
One in the donation,
banque il fait affaire à l'Angleterre. Allah Akbar. 500,000 Allah Akbar. Niveau mon yéléléi. Allah. To se de ti wa ri bo se gbe to ba ni le baba wa le lori ton di baba adini tori pe te ba ma pe eyan yi lawujo mo wa nbe be ba ma pe muslimu rere won wa nbe na se ri adura wa fun yin ni pe e ma pe lori oye pe ibi giga l'Olorun mu yin lo e se bere ni sa o ibi to ga ju eleyi lo ti eyan ma gboruko yin to ma mu pe be ni eyan pataki eyan to se yangan leyan pe lawujo ibi t'Olorun ma mu yin de niyan ni aye yin ni good health and perfect mind la gbadura fun lati Face TV Africa I don't know what I'm saying. Baba Dini Al-Musajja Worldwide. Ha! Mokai Akaleka. Baba Al-Musma. Baba Bafala. Rama Allahu Hayatibu. Aki Walehi Mufasa. Allah Fasa Jika Yimika. Amina. Baba Bafala Jikotei. Allahu Akbar. Allahu Akbar. Al-Hajji wa Abil Wasi. Ego Fasa Mankim. That's what. Go back you. Atene Tote. Kone Naga. You want to kill one. Monkey, I can like come back and be. That don't want me to your long, little big London. Come up when the color of attention and wabi. Allah, me, this story, that is okay. Yeah, daddy. Come up when the car, love attention, and see about that big London. London, this is, oh, go why be that way. Lie, you know me. Monkey, I can like come money in the woman yet. Thank you. La, because I'm there. Inna woman kiwa, inna woman ye teki, wa yesibir. Fa inna Allah la yudimu ajri al-muhsini. Baba wa, baba dini, aya yesedede yi. Mwati awadu awadba, tantele baba wadu rahman al-musajab. Wasadu yilo shiti. Eyo ni ma lo. Kama ta inna bi yelo yefo. Hey. Ima doba wadbede poti kbede, baba dini. And go to your loan, and go to the Musagab. Are you back to him? And me, and shake. And do. I don't know why. I don't know why. I don't want to say anything. You don't know what you do, you don't know what you do. And I will be alone to work, baby. And pay your loan. And then I will be able to pay our union. I was wondering if you were alone to work on the union. What came with your work? What was it? I want to go to the village. Atau.
24,000.
oya. Elabo, eyin te do yabo, o gbe ti mule, o ni 2000. Big brother, e sa do. E do ah, ko ti pe. Allahu akbar, 26,000. Oya 26,000. 27,000. 1,000 ko mo, 1,000 pe pe, ba ite ko lo ni pe. Eh, how you are located da? Alaju ablaki, e ma bo. E ma bo, ah. Adogo ni la wa wa. Ado wa lagara ni, ado wa momo, ado wa la bi odun ni. Allah ya dada de ni abi e ni na para sibu amen amen inshallah e fo ba ta lo si te mo tele tele 26,000 le nbe o je 31,000 join 31,000 for 150 ye ba fo nbe ko ma answer ni oya Allah ya big brother gaga o wa pe tell you whether na boy mo appreciate Olorun ba si amen oh ama ya ti de bi te ti pe na o oh bo gbe to ye ka ma gba mi on the thank you to us all here as I said there are fetai la money ben ni ba se fere to ni bi o le gangan to ba ba ka nbo to ba ba ka so ko ale kale nto ni aso kale ka bi appreciate le bi bi at le tin se to ba ba olo mo fun yin se amen es lo ke se ba bi se e ma bo nbi e ma bo nbi ko ba wa ju nbi ene ma bo e ko so le 5,000 naira ajo big one gangan e to pe ojo ti lo ki mo ba dan yen bo aya la do lo ti te wa ji pe ẹni aláwọ̀kùnrin aláwọ̀kùnrin olóyè gbàgbọ́ fún àwọn 50,000 naira aláwọ̀kùnrin ayé láti tó ní àdúgbò tẹ́lẹ̀ pé o ẹgbẹ́ ọlọ́dún tó gbogbo ní ẹni aláwọ̀kùnrin bàbá agbóòrò fún ní torípé ní ẹ̀sì ní èjì lè gbẹ̀gbẹ́ lẹ́gbẹ́ ní ètí ìsẹ̀ pé tó pé bí owó ni adi abdulwasi bí gbọdọ̀ máa bá wá mi lè lọ́wọ́ ẹ̀ ṣá àlà ó dàdé wọn láàrin ilẹ̀ àti ìyá tó lọ ẹ ti ń ṣe fún wa ti pẹ́ àwọn náà ní tẹ́ ní tẹ́ bàbá àdínì mo fẹ́ kí gbogbo ọgbà kí tàn máa gbé kí tàn máa gbé kí tàn máa gbé ó sì máa parí láéláé nígbà ọ̀nà ẹ̀wá tẹ́wọ́ ẹ̀kọ́ wọn ẹ̀yin kọ́ máa kọ́kọ́ ṣàdúrà fún gbogbo àwọn bá mi tí wọ́n gbé yìí àwọn ìyá ẹ̀kọ́ sọlẹ̀ kan mo ní àwọn owó tẹ̀ ń filẹ̀ tẹ̀ ń lúpa ẹ̀ tẹ́lẹ̀ ní ìbáyìí ló fi bẹ̀rẹ̀ bísẹ̀sì ní ìkànnì wàláyìí ẹ wá ẹmọye orí ọlọ́run ẹmọye orí ọlọ́run ẹ wá ń filẹ̀ báyìí ẹ dákòókò yín lẹ̀ tẹ́wọ́ ẹ wá mi tẹ̀lé mi lẹ́yìn ẹni bí sinẹ̀lá ẹ̀ràhánà ràhín bísínẹ̀lá ẹ̀ràhánà ràhín nítorá yìí tí o ti wá sí tẹ́ǹkan yẹn ọlọ́run láì tẹ́ ìṣe lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n láì tẹ́ tó padà ṣe ní tòkó ìtẹ́ tó kù ní ọlọ́wọ́ ẹni ọlọ́ àmọ́ ẹbí ọlọ́run ní tó kọ́ náà ẹnìkan ò lè jẹ́ àfọ́lọ́ ọba mi ó sílẹ̀ kúrò lọ́dọ̀ ìfọ́ yìí láàáwó làwọn aláàpù wọ́tà ilẹ̀ àmì láwọn jàǹkàjàǹkà tí wọ́n tẹ̀lé ilé àwọn òkèsì ti kọ́ mi àwọn àwọn bẹ́ẹ̀ kì í ṣe báàlẹ̀ gbogbo ilẹ̀ láńdá ń kọ yín àwọn àta mọ́ ń kọ́ láńdá yẹn ọba mi ò fi gbogbo yín pamọ́ ọlọ́run ló fi yín pamọ́ ami bàbá wọn láti yàrá pàjà ẹ dákun fún mi lọ sí tọ́lání furious serious serious ọmọ tọ́lá ẹni serious ẹ gbàgbé ẹ ti ayé ẹ dákun ẹ mọ́kàn mi lójú nítorí pẹ̀lú ìlú rẹ̀ nígbà síkò ẹni tọ́lá ò bá fi pamọ́ mẹ́ta fi pamọ́ bẹ́ẹ̀ni èmi serious serious èmi wọ́n gba 10,000 lọ́wọ́ tí yín nítorí mi ò mọ̀ yín èmi wọ́n gba 10,000 lọ́wọ́ yín nítorí mi ò mọ̀ yín àgbàbọ̀ akpọ̀ bàbá aláàdúrà suleiman ti ń tì àwọn náà wà lórí gbé ẹ fi kún o serious ẹ fi kún o wọn ẹ fi kún o wọn aláàdúrà sí ẹ mú ẹ fún mi lówó àdúrà serious ọyà bó ìwọ gbà lẹẹmejì lọwọ ìpínlẹ pẹ kẹyìn náà a big lord of esima ẹ mú ma ọyà gbogbo ẹ bá tẹ ẹ gbóyè tíntín ẹ ọlọ ti fowó lẹlẹ kan ẹ bá fún mi ní 1,000. Ẹ ṣòwò pàdé ní òní ètò tó pàdé wọ́n yín tẹ́ lóyè lókèsì lókèsì ẹ̀rọ ẹ̀dàkọ̀ ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ yíyá wà gbà ọyẹ̀ mú àdúrà lókèsì
Allahu Akbar, 26,000.
We are 26,000, 27,000. 1,000, come on, 1,000. Pray, the poor really pray. How you are located there? How you have lucky, Emabu. I don't go in our war. I do a lot of money, I do a mama, I do a lot of money. I don't know that the name, Amen. And in that parasibu. Amen. Amen. Inshallah. If you have a lot of money, tell me. 26,000, let me, only 31,000. Join 31,000 for 150. You're about from where, come on, answer me. Oh yeah, I like your big brother, better. Oh, tell you where that number is. Oh, appreciate it, all of us. Amen. Oh, am I a chief baby 10 now then? Oh, what about you come up with all that, tell me, Christians are running. I said, very, I said, I love money. Amen. If I said, very too. If you're a girl, come on, any Allah Akbar. Allah Akbar. Oh, no, you got 50,000 naira. Allah Akbar. Are you like Tony? Are you going to let him? Let me alone to go for you. Allah Akbar. I'm going to go for you. Mo fe ki gogo pa ki ta ma gbe ki ta ma gbe ki ta ma gbe mo se ma pa lai lai amen ni ko le wa te won e ko won eh eyin ko ma kokko sadura fun popo aba mi ti won gbe awon ye ko so le kan mo ni awon alalu bai kan so ma ri abi ori de ori be owo te n file ta be nupo e tele mi bai go be business ni kan wallahi e wa mo e mo yori olohun e mo yori olohun e wa file bai e da gogo yin e te won e wa mi tele mi lai e ni bismillahir rahmanir rahim Amen. Amen. Big brother, I don't know. I'm a young boy, really good. Long attack, what the lady? I'm serious. Baba, I was never tinty. I don't want to repay. Every cool, serious. I don't want to see. I feel no way. Serious, oh yeah. Well, what about that? You know, you're going to pay Kayan. A big load of vessel, Woman, oh yeah. Who am I to do it? Tinty. I'm not to pull a leg. Enough for minimum 1,000. No case. I don't know.
Madu lola shehu solatia.
200,000
fún bàbá wa yìí mọ́ má bà owó kò náà fún ọ̀la rìchátà àdìsẹ́ ní fóònù tí wọ́n wá ṣe wáhálù bàbá ní ẹgbẹ́ wọn náà ẹ kọ́kọ́ kó wọ bẹ̀rẹ̀ wọn náà bàbá àdínì náà ọlọ́run fi oore yìí sọ gẹ́gẹ́ yìí púpọ̀ àtúntẹ́ ẹgbẹ́ láwà ní bàbá wa ọ̀la fíè tó gbé bá di wá tó wé tó wù mí ni àbó wo owó jáde. Bàbá wa fọkànlá ó mọ iyì nídòkó yín púpọ̀ adẹ́sì ó ti ń pẹ́ gbígbé mú yẹ tó wù mí tiẹ̀ ò ní yá aláwọ̀ àkùrà ànàkùnmọ̀lá lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ náwó bàbá àdínì wọ́n àwọn náà kí bàbá pẹ̀lú 100,000 naira aláwọ̀ àkùrà ajì mùsà ẹ̀ máa bọ̀ ajì mùsà ajì mùsà kájọgbọ́lá. Wọ́lá ìlàtí ẹ̀mẹ́jì ni wọ́n fi owó ńlá ránṣẹ́ sí mi ẹ̀mẹ́jì àwọn sọ fẹ́ni tó fi ná pé kò gbọdọ̀ jẹ́ wá kí àwọn kọ́lá kò gbọdọ̀ jẹ́ pa án lérí fóònù. Wọ́lá ìlàtí ajì mùsà kájọgbọ́lá nígbà tí bàbá dé wọ́n nígbà wọn lára àwọn tó yá 50,000 naira aláwọ̀ ẹ̀ ní ma padà sí aburú. Ami my doctor tọ̀ ẹni kọ́ máa bọ̀ wá kí àwọn fa kọ́má abúlé àdó àwọn náà ti wọlé kó máa bọ̀ alákùn ẹ̀jẹ̀ máa rí àfààní alákùn la dókítà ẹ̀rọ kí bàbá dókítà kétù alákùn la mo ti ṣàlàyé fún bàbá múlé lórí tíkẹ́ẹ̀tì wọn sí wẹ̀sẹ̀ ó yẹ kó máa amẹ́ríkà sà ọ̀gbọ́n àwọn àjùmọ̀ ọ̀la ìdásí kétù àwọn ni wọ́n tọ́jú wa 10,000 20,000 ìdùnnú ò jẹ́ mú owó kà yá Allah akma. My 5 and 6, 20,000 naira. Baba wa asajara to mubara ka asmas. Baba mudiru o ti kai. O ko na bai mamu. Gbogbo wa na pa ko. Baba ti ka ko na baba imamu ni sin. Eh eh awa bo ti bi awon oloye. To ali yen da won. Ni kan ku ni ta won ali bi Olorun. Afa wa sugar. Al mustajab. Baba wa gba subhanallah. Oye yín tẹ fẹ́ gbà láàyè yín lẹ́yìn afẹ́kọ́ lámì big london ti ṣe bọ̀ tipẹ́tipẹ́tipẹ́ lára al-mustajab ilé báwọn wá káàkiri nínú ẹlẹ́gbẹ́ kẹ́gẹ́bù tàwa fà 28 million naira ni wọ́n pè é ni mo ṣe ń bí a sì fẹ́ dààmú lọ ní òjòkó mo sì yín náà la fẹ́ dúró albẹ́ńkà bàbá ìmọ̀ bàbá ìmọ̀ bàbá ìmáàmù ti ṣàdúrà fún yín lọ́pọ̀lọpọ̀ àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé yín wá ní àpapọ̀ ẹ̀yẹ wá mo fẹ́ kẹ́ ẹ lọ kù sí bàbá ìmáàmù létí ẹkúnlẹ̀ síwájú wọn pé ilé tí bá al-mustajabu sọ yín pé a fẹ́ fi ṣe àmì fún 20 years tẹ́mi dẹ̀ jẹ́ bàbá àdínì níbẹ̀ lọ́dún yìí ìlàjì lẹ́fún wa ni àbí ká dáadáa yìí ẹ̀yẹ sá sọ ẹ̀sùn báwọn àwọn ìmọ̀ sọ ẹ̀lọ́wọ́ bàbá ẹnu tẹ̀mí ọ̀gá láyé kíní kí bí gbọ́dọ̀ fún 20 million àmẹ́nu máa ń gbà ọ̀nì etí ń kù sí bàbá ìmọ̀ létí pé bíúdì ta náà fẹ́ rà sílùú mo ṣe ní bí yìí wọ́n pè ní 28 million wọ́n wá kó 20 lẹ̀ ń bẹ àbọ̀ra gbogbo ẹ̀ fún wa ó lóun fẹ́ fi ràlùbáríkà yìí pé òun gbà oyè bàbá àdínì níwájú bàbá ìmáàmù ẹni tó gbé bàbá ìmáàmù dìde láti lọ rí yọ̀ àmúra mo fẹ́ dán wò mo yẹ rí àwọn bàbá yìí ti tọ́ fún ti sọ̀rọ̀ fún bàbá ṣẹlẹ̀ ìtọ́ fà á tí bàbá fi fà á mọ́ra ọ̀rọ̀ yẹn ti lámì fáàrù ìtọ́ fà á tí bàbá ìmáàmù fi fà á mọ́ra ọ̀rọ̀ yẹn ti lámì ibi ní ìdẹ̀ mọ́ bí gbọ́dọ̀ mọ́ ní pé tí ọba ní ṣe kò ní sọ. ẹ á lè pọ́ ọ̀rọ̀ yẹn lámì bàbá sàrà ti tún náà ní tún mọ́wọ́ wá bàbá sàrà ti ní mọ́wọ́ wá àkàrà máa kú mọ́ lọ́la ẹ lọ́pọ̀ ẹjẹ́ rí bàbá mi ẹjẹ́ rí bàbá mi ni wọ́n máa gbà ọlọ́mọ sàjà rí bàbá ìmọ̀ọ́mù ẹ kú mọ́ lọ́la ọ̀yẹ̀mọ̀ ọ̀rẹ́ náà
yẹ̀yìn náà lọ́tọ̀ pẹ̀lú àwọn èèyàn yìí ọ̀rọ̀ ìjọ́kọ̀ kan lè léyìn ló ti kú àwọn èèyàn yìí máa ń bọ̀ wá nísìnyí. ẹ bá ń gbé tí àkọ́wá sókè bí yìí odilari ìfọwọ́ àbá ìmáàmù sọ ẹ̀jọ̀ sọ. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn lẹ́ẹ̀kẹ́lẹ́ kan bá jáde bọ̀. Al-Mustajab, they come. One year I need the 500,000 naira. Wọ́n máa ṣe tó dà. Ẹ̀yẹ Sájò kú bẹ́ẹ̀. Ó ṣe ó jáde. Alájì iṣẹ́ yìí lẹ́sàájú ni àbáwọn tó kù. Tani ọkọ̀ ṣáájú. Tá a bá ti rírun yín báyìí ẹ̀mí wá ti balẹ̀. Ní gbogbo ń ta ń wá. Ọya ta ló máa gbáwájú. Nínú 500,000 naira, bàbá yìí ọlọ́run ní jọwọ́ ta lọ́wọ́ yín. Alájì wa Hassan 50. Bàbá wa gbà. Ẹ ní kú láíláí. 50,000 naira, ó kù 450,000. 5,000 naira, 10, or the 60 abi, 20 at that, 20,000 naira, or the low, or the 80,000 naira. This is another 50,000 naira, 50 plus 80, 130. This is another 20,000 naira, or the 150. So 10,000 naira, 160. Ajá wa, zẹ́yìnà. 165. 170. 180. 190. 10,000 naira. O di 200,000 naira. Ẹni ọba sọ yìí pé òun lọ sí sánmà. Tọ́ba ti gun mi tí mo gùn yìí. Bùkátà rẹ̀ ti bí yá díẹ̀ díẹ̀. 200,000 naira ni. Another 5,000 naira, only 205. 5,000 naira, only 210. Wọ́n máa mọ jẹ́ ní big London. Wàláì, àárẹ̀ èèyàn fi ṣe àbá ìdíni. Wọ́n pè èèyàn ní Adésínà, wà á lè sí géètì. Only 210, ẹ máa tó ṣẹlẹ̀. Ẹja gbéra. 500 lálọ. Tábàtì ọkọ̀ bá dé 250 náà ká tó wà máa ń bá sọ. Káwọ̀ bóyá a lè dá dúró ní 250 yẹn. Àbá ní dàgbó alájí lè balance ẹ̀ 210 ní ó di 215. Táyé ní ẹni tí bọ̀ ìkíló kọ́ wọn. Golden aláṣẹ di ọ̀ 215 ó di 220. Àwọn ọmọ yín gbogbo yẹn dé o 220. Ọkẹ́ ọmọ yín gẹ́gẹ́ ló mẹ́lẹ̀ ra ń bọ̀ wá. 20, ó di 240, ẹwà, lóbi ẹ̀mí gbogbo lọ́wọ́ yìí, 240 àbí, ó di 245, 250, ẹ̀bá ń gbọ́dọ̀ tẹ́bí, ẹ̀wà ni a fẹ́rù, ó di 255. Gbogbo ara ta 255. Gbogbo ara ti a tẹ̀lé alájì wa 255. Páìpù kan tún lè ní 263. Wọ́n máa wọlé sí 263. 263,000 naira. Ẹ máa ń tó ṣẹlẹ̀. Ẹ máa ok bàbá yẹn náà 5,000 naira ni. Ó di 268. Kẹ́rì kan yá mi ní 2,000 naira kó pẹ́ 270 ká tó máa bí tá a lọ. Ẹ yá mi ní 2,000 kó pẹ́ 270. Tó bá ti pẹ́ 270 owner bàbá yìí lóun yá mi ní 2,000. Bàbá Gondi tí mo ní ẹ wá ó ní ìdí omi ní ẹwà lẹ́ẹ̀kan. Náà èmi kan gbogbo èèyàn ti tọ́ wa àlùbáríkà wọn ju bàbá ìmáàmù. Ọ̀dọ̀ bàbá ìmáàmù mo fẹ́ wọ́n lọ. Ni mo fi ní wọ́n wá. Ó di 270. Ẹ bá gbọ́ lọ́n tóbi jọ̀rọ̀.
wọ́nbọ̀ ọ̀nà márùwádà àwọn 270 ó máa pé 500 yẹn ìṣá àlọ́ 270 10 kọ́ ìyàbí 5 275 ó di 280 àwọn èèyàn ọmọ iye owó òde gbọ́dọ̀ ń tóbi fún yín ọ̀nà márùwádà ọ̀nà márùwá 50,000 ọlọ́mọ àgbà lọ́wọ́ tiẹ̀ bí lọ́dọ̀ nínú 500,000 pàwọ̀ àti ní 280 àbí a lè máa gba 50 lọ́wọ́ ọ̀nà márùwá 10 ló ṣe ó di 290 290 kí n dẹ̀rí èèyàn kan kó ní big london ló tó bẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ mo fún big london ní 10,000 kó pé 300 káwá kojú ẹ̀ ní àbíbáwo àlùsàdà alágbẹ̀rẹ̀ irọ́ ń bọ̀ ọ́ ẹ̀bá ń gbọ́dọ̀ tóbi láti ọ̀dọ̀ big london ó yẹ pé 300,000 naira lójú agbóhùn yìí àlùsàdà ẹ̀bá bọ̀ ajá sí inú bọ̀ ẹ kò sí big london létí ó yẹ pé 500 bóòlù láti ọkùn 200 bóòlù láti fẹ́ ṣe lókù ẹ̀rọ ǹgbọ́n wọn tóbi jama tí a ní ojú agbóhùn yìí big london sọ wípé 300 báwọn èèyàn ó dájọ yẹn òun máa fi 200,000 naira tó kù òun máa fi sí owó yẹn pé 500,000 naira tipẹ́ láwà nídà ó yé mi wọ́n yọ one set ni láwà nídà lẹ́nu bàbá máa ń wá gbà fún gbogbo olú lọrin wọn. ṣúgà ṣúgà. Tó lọ bàbá tún farabalẹ̀ ẹgbẹ́ mi.
Emi ni nemo 1 million naira at least
7:30. 100,000 naira. What are you doing? And for all the 8:30. Allah. Moya, tell me the condition here. Say no. Hello, phone number. Put it on. 100,000 naira. Under here. Tell me the condition here. At you want the 8:30. 8:30. How on you? Allah. And the phone is 8:30. Amen.
So Benny Laurie Toloni pelu omo yin la wow tits layo from Face TV Africa, the only YouTube channel that gives you the trending gist. You want to know what is going on in the society? Drop into Face TV Africa. We will give it to you live and direct. So that was it today regarding the inauguration ceremony of Baba Adini of Al Mustajab Islamic Foundation in person of Alhaji Wasiu Adebayo, who everybody knows as Big London, right-hand man of MC Oluomo. That's not just any old name in Lagos. When you call MC, you call people. So when I say Big London, Kilemaso, Big London. Omo won Nigeria won tun mo won loke okun. Atewon fun yin ni sir. So that will be all for today. Thank you for staying tuned to this channel, and I remain your girl Lawal Titi Layo. I love you all. Thank you. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa. Ejo, subscribe. Subscribe. Face TV. Was Swoby.